birthday to you o Ebenezer ọmọ Ògúnléyè o káre láì olóríire ni. Ọ̀pọ̀ ọdún ní oṣù kù àṣeyẹ ọmọ sí apá rẹ̀ yóò sì mọ̀ ká lágbára Ọlọ́run ọba. Ògbólógbò àtọ̀ ní orí. Ọ̀sàmọ̀ páàkì gùn kíká komi akíkọ̀pẹ̀ kákànyàn. Akígborí odò kápẹ́ tòló akígborí ọlọ kápẹ́ tọlọ. Akígborí ajá kápẹ́ tèlú tábàládò yìí kápá kó ní kápá. Bábàládò yìí kò ṣe akó ní kò ṣe akígbọ́kú ọkọ. Akígbọ́kú adáhù akígbọ́kú Elédùmarè èèwọ̀ ni. Ànígbọ́kú rẹ̀ ó ṣọdún iná aṣọ̀kú ẹ̀ lókè pẹ̀. Lọ́dún orógbó dandan ni kórógbó gbó. Lọ́dún obì àwọn okòrí àjẹ. Òjòjò ẹ̀ṣọ́ owó kọ́mọlé nẹ́jà orí èfẹ́jà lálẹ́ odò. Inú ẹ̀rọ ẹyẹ lójú ọ̀run. Gbogbo àbàṣà Ládégbémilé cultural center ẹ̀mú Ògidì. Lọ́wọ́ rẹ̀ ló wà. Ebenezer ọmọ Ògúnléyè Akure olóyè mẹ́kùn. Amúndàlẹ̀ tí mo ẹnu pani Akure lómi méjì hàn péye gíláàlà. Àlàkàn ti gbèrí ìhò aládòmí ọmọlé bàbá rẹ̀ òṣètò ọmọ Akure kẹ́mọ̀mọ́ láàlà. Àlàbẹ̀nu ọ̀dẹ iye rẹ̀ ọmọ ọlọ́jà méjì tán ná lóòjọ́. Bẹ́ẹ̀ bá ná torí tàgùtàn lé bàbá rẹ̀ mọ́ ná ti mẹ̀sí anáyè. Ọmọkùnrin Akure ń tó kóbọ̀ ọmọ agádà fèrè ọmọbìnrin Akure ń tó lóbọ̀ ó fòṣìmí ló pẹ́ fọ̀n. Ìwọ lọmọ ọlọ́jọ́ Òṣòdì anáyè ọmọ ọlọ́jọ́ Òṣòdì ànákòrú ọmọ ẹkùn tí fi torítorí ọmọ ẹkùn tí fi tìrùtìrù. Ó ṣọdún èyí náà nù ó ṣọdún èyí náà nù ó ṣọdún èyí náà nù. Wàá pẹ́ láyé kẹrin kése wàá pẹ́ bí igi ọ̀pẹ. Happy birthday to you o Ebenezer Dámiláre ọmọ Ògúnléyè. Wàá pẹ́ kẹrin kése.